ọlọ́jọ́ bí ó. Abẹ́fẹ́ mo lọ́lọ́rọ̀ tèmi ní olóríire Àkànmú Ọlárewájú ọmọ rẹ̀ ló pé mẹ́bó ní sọ́jọ́ òbí rẹ̀ tẹ́tí rẹ̀ bá ń já mọ́mí kan mọ́mọ́ sojo àbúrò rẹ̀ olóríire Mariam ọmọ rẹ̀ ló pé lónìí bọ́ délé ó ní kí n kí ọ fọ́jọ́ bí ó ní ó lónìí ní sọ́jọ́ òbí rẹ̀ ẹ̀gbọ́n dáadáa ló jẹ́ ó ti wá sọdún èyí ó tún tèmi mọ́ àṣẹ ìsá mọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe lọ́lọ́run ọba ìdòlójú owó rí ojú rẹ̀ ní ríbi torí ojú àṣàkì ìríbi tàwòdì ìrọ̀nà ibi níbọ̀ láíláí òjòjò kí sowó kọ́mọ́rẹ́ nájà kòkòkò lárọ̀ táǹdẹ̀ kò nílẹ̀ ọlẹ́lẹ́ òní ṣàìsàn Sodiq Àkànmú Ọlárewájú ọmọ rẹ̀ ló pé ọmọ Rafiu àfà ọmọ àfà ó yá máa gbọ́ dídùn ẹnu mi ọpọlọ rẹ̀ ò níjọba láíláí ò ní dèrò ẹ̀yìn aburú ò ní débọ̀ ọlọ́run ọba ó ti sọdún yìí ọdọọdún ló sì máa ṣe lọ́lọ́run ọba ìgbọ̀dún ọdún kan ni torí ọdọọdún là arúgbó ọdọọdún là ráwùsà ọdọọdún náà làárọ̀ mọ̀bí lórí àtẹ ọdọọdún ságbóruwé ọdọọdún lè ruwà ń wà ọdọọdún ló mọ̀ bẹ ọbẹ̀ níbẹ̀ tó àtẹlẹsẹ̀ wọn á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. kọ́lọ́bọ̀tà bí ọ̀gá ní ọ̀dà délẹ̀ mọ̀kù síbi gangan ọmọkùnrin aláwọ̀ fẹ́rẹ́fẹ́ ńlọ lẹ́bàánà gbogbo ọmọge níyàwó ọ̀sẹ̀ wọ́n ní tèmi ni ó mú tèmi ni ó gbà bóyá mọ̀ gbọ́hùn ẹnu mi jẹ́ bá délé kí wọ́n lè mọ rírì ẹni rẹ̀ kí wọ́n lè mọ ọlẹ́yàn pàtàkì wọ́n dá gẹ́gẹ́ ní ọmọ mọ̀lẹ́ bàbá rẹ̀ Àkànmú dátì rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kó mọ gbọ́hùn ẹnu mi Abẹ́fẹ́ ní kí ọ. wọ́n dá gẹ́gẹ́ ní yóò wọ́n dá gẹ́gẹ́ kọ̀ ráyè ẹ̀yin lọ́mọ ogun tẹ lúdú ọmọ kíkanjú lójú ogun ẹ̀yin lọ́mọ ẹgbẹ́ mi náà délé ọmọ tó fìjà gbòde ẹ̀yin lọ́mọ fìjà ọba wá sí mọ́ wọ́n lọ rè é tẹnu dákẹ́jẹ́dó wọ́n wá wo bàbá ẹni tí ó wá tọ́ mi nítorí ẹni tó mi nú kùkù tí ara rẹ̀ lómi nílẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ òrò orí òrò bàbá ẹni la ágú sí ọmọ ẹ̀yà àkọ́ tí ń fọhùn bí èèyàn ó yá mọ́ ẹnu mi ó ti sọdún èyí ó tún ṣe mí mọ ẹ̀mí yóò bọ̀ láyé yóò bọ̀ láyé yóò tún wá bọ̀ lálàáfíà ara yóò bọ̀ nínú owó yóò bọ̀ nínú ọlá yóò bọ̀ nínú iyì yóò bọ̀ nínú ẹ̀yẹ yóò bọ̀ nínú ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ yóò tún wá bọ̀ nínú àlàáfíà ọlọ́jọ́ bí ó happy birthday to you long life and prosperity o. tí wọ́n bá ń bí pé ta ní fọ́hùn ewì yẹn ẹ sọ fún ọ pé èmi ńlá lábẹ́fẹ́ ọkín kínkín wàdùn mọ́lẹ̀ èpo èmi la kíkanjú ọmọkùnrin tó tọ́ bí kíá lọ́yẹ̀ èmi náà la bẹ́yìí dé ọmọ ojú tí ń rọ̀ wẹ̀lẹ̀ wẹ̀lẹ̀ ó ti sọ ọdún èyí o àṣetúnṣe ọlọ́jọ́ ìbí